ẹ̀yin bàbá nínú ìgbàgbọ́ ẹ jí kiri Christianity bó ṣe ń lọ ó yẹ ká fúnra ká má tanra wa ní Nàìjíríà iná ìsọjí ó ń kú lọ. Ènìyàn tí ayé wọn nínú ìgbẹ́dìde síbi ìpàdé àdúrà àwọn olóṣooṣù àti olóṣooṣù gbogbo ọjọ́ Tuesday ní ìkẹ́kọ̀ọ́ láti inú bíbélì Bible study ní aago 4 sí aago 7 ìrọ̀lẹ́ 6 to 7 p.m. gbogbo ọjọ́ Wednesday wákàtí àánú power of mercy aago 7 ìrọ̀lẹ́ sí 2 àṣálẹ́ ní 6 to 7 p.m. tó bá di gbogbo ọjọ́ Friday ní ìṣòro pẹ̀lú àdúrà tó gbóná girigi láàrin aago 11 sí 3 ìdájí 11 p.m. to 3 a.m. tó bá di gbogbo ọjọ́ Sátidé àkọ́kọ́ fún Sunday of the month láàrin aago 8 òwúrọ̀ sí 12 ọ̀sán ní ìpàdé àdúrà tó ń gbóná yakilara tí a pè àkórí rẹ̀ ní My Days is Different. Ìsọjọ́ ìsinmi wa Sunday service náà kẹ̀tì láàrin aago 8 sí 11 àárọ̀ ní gbogbo ọjọ́ Sunday. Fún àtìlẹ́yìn GT Bank 0019317517 fún ìmọ̀ràn àti ẹ̀bì àdúrà ẹ pè bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08035422349 tàbí 0909826868. Láàbọ̀ lórúkọ Jésù ayé rẹ yóò ra ìgbékìdí. Orúkọ Jésù. Àmín. Ìwọ tó fẹ́ dúró lójú kan ni kò sàmìyàn. You that doesn't want to be on a static point. Orúkọ Jésù. Amen. Àánú kó gbé yín ró. Amen. Bí o ti ń gbọ́ ètò yìí, àánú Ọlọ́run kó gbé ọ ró. Amen. Fún ọ̀rọ̀ orí afẹ́fẹ́ yìí, àánú Ọlọ́run kó dìde sí ọ. Amen. Ibi tí àwọn èèyàn ti rọ̀ ọ́ pin, àánú Ọlọ́run kó wọ́ orí bẹ̀. Amen. Ó ti rí bẹ̀. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Àkòrí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ ní ọ̀sán yìí. The topic of my message this evening Ó ní ìjọ ẹlẹ́tàn tó yàtọ̀ sí ìjọ Pétérù. is a deceitful church that is different from Peter Church. Hallelujah. Hallelujah. Ìjọ ẹlẹ́tàn Deceptive church tó yàtọ̀ sí ti Pétérù. that is quite different from Peter's church. Ẹ rí i pé ìjọ pọ̀ lénìí. You will notice that church are numerous today. Kí ni tiẹ̀ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ná? Before I started, Kí ni à ń pè ní ìjọ? what is church? Kí ni à ń pè ní ìjọ? What is church? Kí ni à ń pè ní ẹ̀tàn? What is deceitful? Tí a bá ní nǹkan jọ papọ̀, If we say something is a little bit ìyẹn ni pé similar, kì í ṣe ènìyàn kan. it means it's not just a single person. Onírúurú èèyàn ni ó wà ń bẹ̀. Different people are there. Kí n tó tẹ̀síwájú, Before I proceed, mo yí àyọkà mi I bring out my text nínú ìwé Matthew from the book of Matthew, chapter 16 orí kẹrìndínlógún, verse 18. ẹsẹ̀ ìkejì-dín-ní-ogún. Hallelujah. Hallelujah. Màá sáré kà nítorí àkókò wa. I read it fastly because of time. Èmi sì wí fún ọ pẹ̀lú pé I say unto thee, ìwọ ni Pétérù, thou art Peter. orí àpáta yìí Upon this rock èmi yóò sì kọ́ ìjọ mi lé. I will build my church, Ẹnu ọ̀nà ipò òkú and the gate yóò of sì lè hell borí rẹ̀. shall not prevail against Hallelujah. it. Amen. Ìwọ tó rí àánú gbà ń bẹ̀yẹn lórúkọ Jésù ọ̀nà ipò òkú ò ní borí rẹ̀. Amen. Kí ni àfiwé ìjọ ẹlẹ́tàn tó yàtọ̀ sí ti ìjọ Pétérù? What is comparison between Àpẹẹrẹ the mẹ́ta church of this àpẹẹrẹ mẹ́ta ló máa rí o. We see 3 examples. Ohun àkọ́kọ́ tó máa rí, The first example, ó máa dàbí ibojì tí a kùn ní ẹfun lóde, it will be like a white tí sepulchre kìkì inú rẹ̀ dàbí ẹ̀gbin. that is of white outside, but inside is full Hallelujah. of iniquity. Èkejì rèé, Second one is this. ó tún dàbí ojú tí a kùn ní àtíkè. It's like a painted face Tó jẹ́ pé kìkì ojú yẹn jẹ́ kìkì ifo that the face is full of eczema tàbí àléfọ́ or kind of diseases àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on. Bẹ́ẹ̀ ni ìjọ ẹlẹ́tàn rí. That is deceitful church. Àpẹẹrẹ kẹta tó máa rí rèé o. The second example, Wọ́n á jẹ́ ti ara nìkan. they full of flesh. Hallelujah. Hallelujah. Nínú àṣàrò tá a kà tán yẹn, Out of the text we just read, wàá rí i pé Jésù rí nǹkan kan ní ayé Pétérù. you will notice that Jesus Christ noticed something in the life of Peter. Ó rí i pé He discovered that ẹ̀mí ní bá ṣiṣẹ́, his spirit is working with him. kò ṣiṣẹ́ nínú ara. He's not working carnally. Lórúkọ Jésù, ohun tí ó mọ̀ mú ọ ṣiṣẹ́ nínú ara tó òfin ní mọ̀ rí Ọlọ́run lójoojúmọ́, Ọlọ́run ò ní jẹ́ kó rí lórúkọ Jésù. Amen. Agbára tí ó mọ̀ tẹ̀ ọ́ síwájú pẹ̀lú ìpè àti àfẹ̀míọ́ròyìn tí Ọlọ́run fi yàn mí lórúkọ Jésù, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Amen. Nítorí àkókò, Because of our time, àpẹẹrẹ ìjọ ẹlẹ́tàn rèé. the example of the city church, Màá lọ ní ọ̀nà márùn-ún. I will say it in 5 ways. Mo ní àwọn ẹsẹ̀ àyọkà Bíbélì kan síbí, I have some text here to read, ṣùgbọ́n nítorí àkókò wa, but because of our time, n ò ní lè kà. I won't be able to read it. Ṣùgbọ́n mú bẹ́ẹ̀rù rẹ, But pick up your pen
rí pé o kọ́lẹ̀ make sure you write it down. á lọ kàn án lé. We read it at home. torí ẹ̀mí mímọ́ ní kí n súre fún gbogbo wa. Holy Spirit instructed me to bless ìwọ̀nba us. àkókò tó kù tán fún mi. The limited time given to me, màá fi gbàdúrà màá fi sọ̀rọ̀ àṣẹ I sínú will ayé àwọn use ènìyàn ni. it to pray and to prophesy to our ohun life. àkọ́kọ́ rèé The first thing is this: wọ́n á máa jìjàkadù fún ipò. they will be struggling for position. àwọn ìjọ bẹ́ẹ̀ wọ́n máa jìjàkadù fún ipò. Those churches will be struggling for bí position. kan máa wá sẹkẹtẹ́rìàtì ńlá. They'll be looking for a big camp, kan máa wá ọditóríọ̀mù ńlá. big church. wàá rí àpẹẹrẹ yìí The example of this nínú ìwé máàkù orí kẹwàá is found in the book of Mark ẹsẹ̀ chapter 10, 37. verse 37. ohun èkejì rèé o. This is the second one. wọ́n láìkí kí ènìyàn máa yìn wọ́n They love praises of people ju kí ọlọ́run kó máa gbé wọn lórí gbèdéke lọ. than God to put them on mayor. hallelujah. Amen. they love woman to praise them Wọ́n fẹ́ràn kí ènìyàn máa yìn than wọ́n God to assess them. ju kí Ọlọ́run alààyè kó gbé wọn wò lórúkọ lọ. jésù ò ní jọra rẹ lójú. Amen. ìkẹta rèé This is the third one. wọ́n àgbèrè kì í ṣe ẹ̀ṣẹ̀ nínú ìjọ bẹ́ẹ̀. Fornication is never a sin Ẹ̀rín in tí ẹ̀ that pa kind of mí. church. I was mo marvel. lọ ní ìjọ kan I attended one church one day. bí ìgbà tí mọ́tò bá ṣì ọ̀nà wọ̀ ni. It's as if that a vehicle has gone to a wrong direction. bàbá àjọ ti ní àlè tiẹ̀. The father of the church has his own concubine. ọ̀gá akọrin náà ní girlfriend Choir tiẹ̀. master also has his own girlfriend. pásítọ̀ gan ní tiẹ̀ lọ́wọ́. Church is not left out. tán bá ní kí ló ń jà lẹ́nu ìjọ. If I say what are they struggling for in the wọn ò church, ṣàríyànjiyàn lórí ẹsẹ̀ they bíbélì. will never struggle, argue over a verse of Bible. ìgbà ó gba girlfriend mi ni. But he has snatched my girl. ìjọ tó yàtọ̀ sí ti That pétérù. is church different from Peter. ó rí àpẹẹrẹ yìí You will see this nínú example ìwé kọ́rìntì kínní in the book of 1 orí Corinthians kẹfà chapter 6 ẹsẹ̀ ìkejìdínlógún. verse 18. hallelujah. Amen. ká ẹsẹ̀ kẹtàlá pẹ̀lú Read verse kó sì 13. ká ẹsẹ̀ kẹsàn-án. Read verse 9. hallelujah. Amen. ọlọ́run sọ nípa àgbèrè ń bẹ̀. God discussed fornication there. eléyìí sí ẹ̀ṣẹ̀. This is a sin. àpẹẹrẹ tó máa rí leléyìí o. The example of what we see, àìborí àwọn obìnrin the women will not cover their head. kì í ṣe ìwọ̀ wọ́n lè ṣe orílẹ̀ wọ ṣọ́ọ̀ṣì. It's not an abomination unto them. in fact ṣòkòtò táwọn obìnrin máa ń wọ̀ láti fi wẹ̀ ní swimming pool yẹn The trouser, the pants for a lady in the swimming pool, wọ́n lè wọ̀ lọ ṣọ́ọ̀ṣì. they can take it to ìyẹn ò church. bá wẹ̀ pásítọ̀ jẹ́. Is it not a sin lórúkọ to jésù them? ò ní sí léyà. Amen. ìkẹrin rèé o. This is the first one. àwọn olùdásílẹ̀ ìjọ tí ó yàtọ̀ sí ti pétérù There are founders that are different from Peter's. wọ́n á máa sáré àti kọ́ kàtídírà They will ńláńlá be struggling for big auditorium, ṣùgbọ́n but wọn kò kọ́ àwọn ènìyàn inú rẹ̀. they won't build the people there. yahoo bá mú wá wọn á gbà. If Yahweh brings money, they will take it. 419 bá mú wá wọn á gbà. If one bring, they will take it. wọn kì í rìnà rí ìdámẹ́wàá tí ò ṣe tẹ́wọ́ gbà. They don't care about unacceptable wọn kì í rí ọrẹ offering. tí kò ṣe tẹ́wọ́ gbà. They don't care about unacceptable tithes. lórúkọ jésù ò ní gbanú ìjọ dénú iná. Amen. ìkarùn rèé kí n tó máa lọ. The fifth one before I leave. àwọn kan tó wá gbé ère Some will even erect image, ohun tó wà ní ọ̀run tàbí ní ìsàlẹ̀ lẹ̀. image of heaven that is wọ́n tún on gbé the síwájú ọ̀tá wọn. They will place it in front of their wọ́n bá ti altar. wọ nínú ilé ìjọsìn The wọn. moment they enter into their church, ìyẹn látọwọ́ forí balẹ̀ they fún. first of all bow for that wọ́n ti gbàgbé image. pé olúwa sọ wípé They have forgotten that ìwọ kò God gbọ́dọ̀ forí said, balẹ̀ fún nǹkan kó nǹkan. thou shalt not worship anything, bóyá ní òkè tá àwòrán rẹ̀ maybe wà ní ọ̀run above that is images in tàbí nínú heaven ilẹ̀ or under the earth. ju orúkọ olúwa ọlọ́run rẹ̀ Serve nìkan the lọ. name of the Lord God. ohun tí ó mú ọ What máa bọ will èṣù cause you to worship Satan? lórúkọ jésù ò ní rí Amen. ò ní rí lórúkọ jésù. Amen. o mo gbè ọ́ I nínú beseech you. nínú àánú olúwa In the mercies of God, rí pé ìjọ tó ń lọ because the church you are attending, rí pé ó tẹ̀lé ìlànà ti ẹ̀mí make ọlọ́run sure that the church is following the things of the Spirit. lórúkọ jésù olúwa gbé gbogbo wa dúró. Amen. a ó ṣe débi rè Amen. a ó rọ àánú gbà. Amen. ẹ díjú mo fẹ́ súre fún àwọn ènìyàn Let us close our eyes. I want to pray for people. orúkọ jésù. Amen. ìwọ tó gbọ́ mi yẹn etí tó fi ń gbọ́ mi kò ní di. Amen. ìwọ tó ń gbọ́ mi nínú mọ́tò yẹn mọ́tò tó wọ̀ yẹn lórúkọ jésù kò ní wọgbó. Amen. ìwọ tó ń gbọ́ mi nínú ilé yẹn lórúkọ jésù ilé yẹn ò ní dàrú. Amen. ìwọ tó ń wáṣẹ́ yẹn lórúkọ jésù ọ̀run kó pèsè iṣẹ́ rere fún ọ. Amen. mo gbàdúrà fún ìwọ tó bímọ yẹn kán ti pè ọ́ lágàn yẹn lórúkọ jésù iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ tí àwọn èèyàn ó fi pè ọ́ ní ìyá ìbejì lórúkọ jésù kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Amen. ó ti rí bẹ́ẹ̀. Amen. kẹ́ ẹ rà àánú gbà. wọ́n tilẹ̀kùn àánú ti tì mọ́ kó rà àánú gbà. Amen. jésù olúwa wa. kò ní jésù rárá pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀ lóríṣiríṣi wọ́n wá nítorí kán lè fi jésù hàn wọ́n ìyanu sì tẹ̀lé ìbànújẹ́ inú rẹ̀ lè yí ara mi kàkà kí oníṣòwò.